ó tu àwọn ti rẹ̀ wá, àwọn ènìyàn rẹ̀ kò sì gbà, ṣùgbọ́n iye àwọn tí ó gbà ni a fi agbára fún láti jẹ ọmọ Ọlọ́run. Ọmọ ènìyàn, èyí ṣe tí wọn yóò fi kú, fi kú, fi kú. Jesus, one of them, oh, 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 Ẹni ìránṣẹ́ Ọlọ́run báwo lẹ ti ń ṣe iṣẹ́ tí a gbé lé wa lọ́wọ́? À ń wá owó, a sì ń wá ipò káàkiri, àwọn ọkàn sì ń ṣègbé lọ lójoojúmọ́. Ẹ̀rọ onípèwàdà o, bí a má bá a jẹ́. Nítorí ọjọ́ ìdájọ́ kù sí dẹ̀dẹ̀ o, ìwò onípèwàdà la béèrè lọ́wọ́ rẹ. Ìwò tí ẹ ṣe bá kí, wọn kò ní retí Ọlọ́run, bí wọ́n bá kọ́ Jésù lórí wá, gbẹ̀yìn rẹ̀ yọ lójú. Wọ́n yóò ṣe bí láì ní Jésù, nínú òkùnkùn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n yóò fi kọ́ Jésù. Jésù wọnú ọkàn rẹ̀. Ẹ̀yin olórí, báwo lẹ ṣe ń ṣe ìjọba? Ẹ ti sorí ìjọba kodò, ẹ ò ṣe àtúnṣe rárá, owó lẹ̀ ń wá kiri. O ò gbọ́ tèmi ni o gbọ́ tirẹ̀. Ẹ jẹ́ owó tó dé, ìtàjẹ sílẹ̀ ojoojúmọ́, ìyẹn ti dópin. Ẹ jẹ́ ká fún Jésù láyé o, kó ṣàkóso orílẹ̀ èdè wa. Ẹ fún Jésù láyé. Ó gbà kó sí orílẹ̀-èdè wa. Ìgbé Aísáyà wí pé, ohun ẹni tí ń gbígbe ní ìjò ni ẹ̀dá tí ọ̀nà Olúwa sọ. Ẹ ké pe Jésù Olúwa, ó wá pa àkóso. Ẹ fún Jésù láàyè. Ó gbà kó sí orílẹ̀-èdè wa. Ìwò tí ẹ ṣe bá kí, wọn kò ní retí. Jésù lórí wá, gbẹ̀yìn rẹ̀ yọ lójú. Wọ́n yóò ṣe bí láì ní Jésù, nínú òkùnkùn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n yóò fi kọ́ Jésù, pé Jésù wọnú ọkàn rẹ̀. Wọ́n yóò ṣe bí láì ní Jésù, nínú òkùnkùn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n yóò fi kọ́ Jésù, pé Jésù wọnú ọkàn rẹ̀. Wọ́n yóò ṣe bí láì ní Jésù, nínú òkùnkùn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n yóò fi kọ́ Jésù, pé Jésù wọnú ọkàn rẹ̀.